Elédùmarè ọba tí ò gbowó tí ò gbòbì lọ́wọ́ wa. Ẹ wò ẹja sáré délé ẹdẹ Mapoarogun nílé alákatá fún tí ẹ̀mí tí ẹ̀mí ká lọ kí ọlọ́jọ́ bíi tòní olóríire. Kò séèyàn méjì tí mò ń kí lọ́wọ́lọ́wọ́ bí ó ṣe Ọláìtàn Sọ̀fíṣẹ́ǹtì ọmọ Ọlágúnjú nílé ajílà lọ́ọ̀sán nílé ọjífọ̀gá gbogbo dára bí èéfín. Tọ́ bá ní orúkọ amọ́ọ̀rọ̀ ní oríkì á sì mọ́ọ̀rọ̀ nìyàn. Sọ̀fíṣẹ́ǹtì ni wọ́n ń bá wí nítorí ajífọ̀jọ́ gbogbo dára bí èéfín ni. Ọlọ́jọ́ bíi tòní ó ti sọdún èyí náà àṣèyí sàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí. Aláṣẹ àtolùdarí Sufficient Media Concept ogún orí kádùn òru ẹ̀mí ẹ tó sọdún èyí á ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba. Ọmọkùnrin onínúure oníwàre ẹ̀rín wẹ̀rẹ̀ ní lójoojúmọ́ Sufficient ní àkáǹtì ẹ̀ wá ní kí Sufficient lọ́lẹ̀ Elédùmarè ọba kó ṣàmì ẹ̀. Ẹ wò ó tẹ́ bá fẹ́ ṣe graphic design bálà lẹ́yìn fẹ́ ṣe ni fírèmù lẹ́yìn fẹ́ ṣe àbí mọ́ọ̀gì tàbí throw pillow Sufficient ní káàpẹ̀ iṣẹ́ wọn dára ó kọjá kàsí ara. Ọlọ́lá èèyàn o Sufficient ọmọ Ọlágúnjú ó yá jẹ́ àjọ délé ẹdẹ Mapoarogun nílé bàbá tó bí ọlọ́mọ ká lọ kí wọn. Ọmọ ẹdẹ Mapoarogun ọmọ ajílà lọ́ọ̀sán ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin. Ọláìtàn ọmọ arúgbàdo làlú ọmọ arúgbúgbúrú wọgbọ́ ẹ̀dẹ. Ọmọ Ọláìgbàdé o ọmọ ọlọ́fà kan tí ń dínà ìwọ lọmọ ọlọ́fà kan tí ń rọrùn ọmọ ọlọ́fà kan tí ń takùn nǹkan gbọ́nrangandan. Sufficient ọmọ olódò mẹ́ta òtéréré ọmọ olódò mẹ́ta ọ̀tàràrà ọ̀kan ṣe wá bù mí wẹ̀ ọ̀kan ṣe wá fi mí fọṣọ ọ̀kan tó kù ní tìmùtìmù tó kẹ́gbìndà sínú. Ọmọ Ọlágúnjú o ọmọ ẹdẹ elépo rẹ́dẹ́ wà dòdò ìlú alákatá fún tí ẹ̀mí tí ẹ̀mí iwájú ọlọ́fà ogun ẹ̀yìn ọlọ́fà kìkì oògùn. Ọmọ ẹdẹ Láìgbàdé ọmọ ajílà lọ́ọ̀sán Láìgbàdé níyàn ọmọ Ṣẹ́gun lẹ́gbẹ̀ẹ́sì oko sọ̀jẹ̀ gbáǹkan wìnìwìnì. Sufficient ọmọ Ọlágúnjú mo ní o ti sọdún èyí náà ò wá ní fọdún èyí ṣàṣemọ wàá ṣe tẹ̀mí nínú owó nínú ọlá òde wà ní fòṣì ló gbà. Ọláìtàn ọláre òní tán kó sàmì Sufficient ní òde wà ní rógun Sufficient lọ́lẹ̀ Elédùmarè ọba mi òkè tádé orí rẹ̀ ń tọ́ra wọ̀. Wọ́n ní òjòjò kì í sanwó kọ́wọ́ má nàjà ògèjò kì í sọjọ́kọ́jọ́ má yọ lọ́dún ní sápọ́nrúwé lọ́dún lẹ́wà ń wà ó wà ní fọdún èyí ṣàṣemọ́. Ẹni tó bá wọ́n lò ní sẹ́ẹ̀mí ikú tó yá ni ó mọ̀ pa wọ́n láṣẹ Elédùmarè ọba mi òkè. Tọ́ba níta ló ń kéwì yìí fún ọkọ sọ fún wọn wípé Tẹ́milọ́rùn akéwì lè ní jẹ́ ọmọ agbésùlájà obìnrin fún